kábíyèsí òkè Adó Àwáyè yẹn kí ni báwo ló ṣe jẹ́ gangan, kí ni ó wà ń bẹ̀, àti wípé báwo ni àwọn bàbá wa báwo ni wọ́n ṣe ronú kan pé ẹ jẹ́ ká gun òkè yìí lọ. ẹ ṣeun. kì í ṣe òkè Adó Àwáyè, òkè Adó ni ó kọ rẹ̀. òkè pọ̀ l'Adó Àwáyè. Àtàgbà ń bẹ, Ẹṣin Adó ń bẹ, Òfìpò ń bẹ, káàkiri bẹ́ẹ̀ yẹn. So ó kọ eléyìí ní òkè Adó. òkè Adó. Báwo ni wọ́n ṣe wá débẹ̀? Mo ṣe sọ lẹ́ẹ̀kan, ọba Olúaṣó Aláàfin Ọ̀yọ́, ọba kejì Aláàfin keje, àkọ́bí rẹ̀ tó kù lákọ̀bí tó yẹ kó jẹ Aláàfin Crown Prince, òun ni ọba Ìkòyí. Ṣùgbọ́n ìtàn padà, Ẹlẹ́dàá padà fún àbúrò rẹ̀ láǹfààní láti joyè síwájú rẹ̀. Ẹlẹ́dàá fún àbúrò rẹ̀ láǹfààní fún àbúrò rẹ̀ Onígbògi. Ó wá ronú pé bọ́ọ̀lù òun ṣe máa wá dọ̀bálẹ̀ fún àbúrò òun, torí pé òun lóye kàn. Bá ronú pé òun kò máa kó lọ sí ìlú ìyá òun tí ṣe Ọ̀tà, òun àtàwọn ẹmẹ̀wà rẹ̀, ìyàwó rẹ̀, àwọn ẹmẹ̀wà rẹ̀, wọ́n bá kó lọ́yọ̀. Gbogbo àdúgbò tá a wà yìí gbó ni gbogbo bẹ̀ ńgbà yẹn, kò tí ì sí ìlú kankan. So Ọ̀yọ́ ilé ni o, kò sí Ọ̀yọ́ Àtìbà yìí o. Ọ̀yọ́ ilé, Ọ̀yọ́ ilé lọ́hùn, Ọ̀yọ́ Kàtúngà, Ọ̀yọ́ Gbòho Kàtúngà. Báko wọ́n wá ń bọ̀, wọ́n ń jágbó bọ̀, wọ́n ń jágbó bọ̀ títí wọ́n wá dé ibì kan nítòsí bẹ́ẹ̀ tá à ń pè ní wọ́n á ronú káwọn sinmi níbẹ̀ yẹn. Ibẹ̀ yẹn jẹ́ orí òkè pẹlẹbẹ. Orí òkè ni wọ́n wà, ni wọ́n ti wá rí òkè ńláńlá yìí. Ìpológun ni wọ́n máa ń pe orí òkè yẹn. Bẹ́ẹ̀ ni wọ́n ti wá rí òkè ńláńlá yìí, wọ́n á rí pé èéfín ń rú lórí ẹ̀. Orí òkè ńláńlá kan lè èéfín rú tí ó jìnnà yìí. Èéfín yìí bóyá àwọn èèyàn wà ń bẹ ni. Níṣẹ́ tá a fi pa sinmi ń bí kógun má ka mọ́ bí àwa nìkan. Ẹ jẹ́ abẹ orí òkè yẹn wò, bóyá tá a bá gbà wọ̀nyẹn bẹ́ẹ̀ ọkàn wa balẹ̀ á lè sinmi dáadáa ká tó máa lọ. Bí wọ́n ṣe gbìyànjú nìyẹn tí wọ́n kò ní orí òkè Ìpológun. Wọ́n sá di ẹsẹ̀ òkè Adó yìí, wọ́n mú òkè gùn. Ìgbà tí Ọlọ́run fẹ́ ṣe àánú fún wọn, ọ̀nà tí àwọn ogun máa gbà wọlé, ọ̀nà iwájú òkè táwọn ogun máa gbà wọlé, táwọn tó wà lórí òkè Adó ti rí pé àwọn èèyàn ló ń bọ̀ yìí o, bóyá ogun ni o, ẹjẹ́ á da ẹ kò sí ojú ọ̀nà o. Àwọn ò gẹ́ẹ̀tì ọ̀nà yẹn, ọ̀nà ẹ̀yìn òkè ni wọ́n lọ gbà. So àwọn tó wà lókè ò tètè rí wọn, wọn bá ti ṣe wọ́n níjàmbá. So wọ́n ti dókè tán kí wọ́n tó rí wọn. Wọ́n rí wọn, wọ́n fẹ́ máa sá lọ tàbí wọ́n fẹ́ máa pẹ́ rárá o, àbógun wa o, jẹ́jẹ́ là ń lọ o, àkànfẹ́ sinmi ń bí ìgbà tá a rí èéfín tàbí wọ́n farabalẹ̀ gbọ́. Àwọn kan ti lọ farapamọ́ pé bóyá ogun ni, ṣùgbọ́n àwọn tó láyà nú wọn, wọ́n súnmọ́ wọn farabalẹ̀ gbọ́ ìrìn àjò wọn. Bẹ́ẹ̀ ṣe rìn rè ọmọ ọba, wọ́n bá gbogbo àwọn yòókù jáde. Kábíyèsí ló dé o, kábíyèsí o, bí wọ́n ṣe gun orí òkè yẹn nìyẹn. Gbọ́lẹ̀ wà ń lọ ìlú ìyá wa, akàn ní ká sinmi díẹ̀, àti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí tó oṣù bíi mélòó kan. Ẹ má wulẹ̀ lọ mọ́, ẹ jẹ́ á dúró síbí. Ó fẹ́ jọba lọ́yọ̀ọ́, orí ọ̀kọ́, ọwọ́ adé bíi ọba àwa. Ọlọ́run ti pé ọba náà tó sá fún lọ tí àwọn tó torí ẹ̀ kúrò lọ́hùn, Ọlọ́run ti pọ̀ jọba náà nìyí. Kúkú dúró síbí, wọ́n bá fi jẹ ọba. Àwọn ọ̀ràn tí ó bá lórí òkè ń gbà yẹn, àwọn là ń pè ní àró. Àwọn náà ló jẹ́ olórí àwọn afọbajẹ títí di àárọ̀ ọ̀la. Àwọn ló fi ọba Ìkòyí yẹn jọba, àwọn náà sì ni olórí àwọn afọbajẹ títí di àárọ̀ ọ̀la. Bá ṣe dórí òkè nìyẹn, gbígbé ayé ṣe bẹ̀rẹ̀ nìyẹn ní 1500 AD. Ẹ ṣeun kábíyèsí, mo lérò wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n sì ń wò wá, wọ́n ń rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́, wọ́n ń rí kọ́ láti ara àwọn ìtàn tí ẹ̀ ń sọ fún wa kábíyèsí. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.